My name is Prophet Peter B. Oladejo from Christ Ambassador Prayer Ministry, centered at number 27 Awoni Street off Flute Road, Mushin, Lagos. I am inviting you to a program called Turn My Reproach to Glory. It's a powerful program that God has been using powerfully to deliver people. 2nd of June. The 22nd of June, 6 p.m. day. It's only Friday. We have 8 p.m. till 11 p.m. We have different ministers of God that will attend this program. Apostle Wole Adeleka, Prophet Shegun Ademolu, Pastor Reverend Akoriwolu, and the missionary will be there. Esther Igbekele will be there. Even Aduke God will also be there. I'm inviting you. Don't miss it. 21 days fasting and prayer. Turn my reproach to glory. You will not end this year with shame in Jesus' name. I'm inviting you. God bless you. Hallelujah. Mo kí àwọn ọmọ Ọlọ́run tó rí ètò yìí wò lálẹ́ yìí níbikíbi tó wù kó ti máa wo ètò yìí lórúkọ Jésù ibi ò ní dé bá ọ. Mo fẹ́ gbàdúrà. Ọba àwọn ọba mojúbà rẹ tó gbé ìwọ ni Ọlọ́run. Mo yàn fún irú wákàtí àṣálẹ́ tó dára yìí. Ọba áńgẹ́lì ọba ènìyàn Ọlọ́run tó ní ọ̀run tó dẹ̀ tó ní ayé ògo ni forúkọ rẹ̀. Gbogbo ẹ tó ń rí mi wò lálẹ́ yìí wàrà àánú gbà ibi ò ní dé bá ọ, ojú ò ní tì ọ, ọkàn rẹ yóò balẹ̀, bẹ́ẹ̀ ni yóò rí. Ẹ̀yin tẹ́ wà nínú àwẹ̀ lórúkọ Jésù ààbò máa dájú lórí yín, ibi ò ní wọnú lé yín, ọkàn yóò balẹ̀. Mo gbé Ọlọ́run ga fún oore ọ̀fẹ́ àti àánú tí mo rí gbà láti lè tó ní oore ọ̀fẹ́ láti sọ̀rọ̀. Gbọ́ ẹ̀yin ọmọ Ọlọ́run, a ti wà ní middle of the year, àárín gbùngbùn ọdún yìí. Then tó bá ti gbọ́ àwọn ìlérí tàbí ó ti gbàdúrà tàbí ó ti ní májẹ̀mú pẹ̀lú Ọlọ́run tó pé síbẹ̀síbẹ̀ ó dàbí ẹni pé kò tí ì rí trace bó máa dáa. Daddy, mommy, ní ìbárọ̀ tàbí kí n sọ pé mo bá gbé ìgbésẹ̀ má ti ìrókò ti tán torí kò tí ì tán kò dẹ̀ lè tán. Mo gbàdúrà fẹ́nìkan tó ń wò mí lórúkọ Jésù yóò dáa fún ọ. Bọ́ bá sọ fún ọ pé ogun kan ò ní solution, èmi gbà wípé ò tí ì débi tí fáìlì rẹ wà ní. Tán bá ní ogun kan ò lẹ́rọ̀, èmi gbàgbọ́ pé ò tí ì débi tí ìrànlọ́wọ́ rẹ wà ní. Bó bá débi tí fáìlì ayé rẹ wà, ó dá mi lójú ẹ̀rí yóò tibẹ̀ jáde. Mo gbàdúrà fún ẹnìkan tó ń wò mí níbikíbi tó ti ń wò mí, iná ayé ò ní ju ọ, ọ̀nà rẹ yóò là. Gbọ́ ara mi sí àwọn èèyàn mẹ́ta. Ẹ̀yin èèyàn mẹ́ta lẹ nílò tí mo fẹ́ ṣe lénìí. Ẹ̀yin èèyàn àkọ́kọ́ tó fẹ́ pé ó rí pé ọdún yìí kò yàtọ̀ sí ti last year. Ìyẹn ni pé bí nǹkan ṣe rí láti last year tí dàkókò kò tí ì sí ìyípadà. Ara mi sí ọ. Ìwọ ẹnìkejì last year dáa ju tọdún yìí lọ. Ìwọ ní ẹnìkejì tá a rán mi sí tó bá rí pé last year ó dára ju ọdún yìí lọ. Ó rí pé láti last year tí dàkókò ò tí ì rí àkókò testimony rárá. Ọ̀dà jẹ́ kọ́kọ́ sọ tẹ́lẹ̀ sí ọ níbikíbi tó wù kó ti máa gbóhùn mi lórúkọ Jésù ìrànlọ́ yóò dìde fún ọ. Ọlọ́run ní kí n gbé ìpàdé kan kalẹ̀ àti gbé kalẹ̀ over 10 years 15 years. Àwọn èèyàn dẹ̀ ń gbàdúrà wọ́n dẹ̀ ní ẹ̀rí. A pè ní Turn My Reproach to Glory. Sọ ẹ̀gàn mi dògo 21 days fasting and prayer ní ọdọọdún. Ìjọ Redeem tí Ọlọ́run gbé kalẹ̀ wọ́n ní àkókò àwẹ̀ tiwọn. CAC wọ́n ní àkókò àwẹ̀ tiwọn. Sẹ̀lẹ̀ wọ́n ní àkókò àwẹ̀ tiwọn. CNS wọ́n ní àkókò àwẹ̀. Gbogbo ìjọ Ọlọ́run bẹ́ẹ̀ wọ́n ní àkókò àwẹ̀ tiwọn. Nínú ìjọ tí àwa ti ń sọ̀rọ̀ yìí, àwa ní àkókò àwẹ̀ tiwa náà lélẹ́yìí. Ó la pè ní Turn My Reproach to Glory. Àwọn mẹ́ta ní ìpàdé yìí wà fún. Ẹni àkọ́kọ́ ó wà ń bẹ̀ orí pé láti àdé àgbègbè kò sí ìyípadà. Ó wà ń bẹ̀ orí pé láti ọdún àná ó dáa ju ọdún yìí lọ. Ìwọ ni ẹnìkejì. Ìwọ ẹnìkẹta orí pé bí mo ti ń sọ̀rọ̀ kò tí ì sí ọjọ́ testimony lọ́dún yìí. Ìwọ ni ẹnìkẹta. Ìwọ ni Olúwa ní ká jọ gbàdúrà. Mo fẹ́ kọjá dókè lọ ọ̀nà tá a bá gbàdúrà mo ń padà bọ̀ láti súre fún ọ. Báyìí l'Olúwa wí. Ò ní fẹ́ kó parí ẹ̀. God bless you. My name is Prophet Peter B. Oladejo from Christ Ambassador Prayer Ministry, centered at number 27 Awoni Street off Flute Road, Mushin, Lagos. I am inviting you to a program called Turn My Reproach to Glory. It's a powerful program that God has been using powerfully to deliver people. 2nd of June.
till 22nd of June, 6 p.m. daily. It's only Friday we have 8 p.m. till 11 p.m. We have different ministers of God that will attend this program. Apostle Wole Adeleka, Prophet Segun Ademolu, Pastor Reverend Akoriwolu, and the missionary will be there. Esther Igbekele will be there. Even Aduke God will also be there. I'm inviting. Don't miss it. 21 days fasting and prayer. Turn my reproach to glory. You will not end this year with shame in Jesus' name. I'm inviting you. God bless you. Let me defeat you. Say you should go, you scatter where you are. You scatter where you are. That is women. Listen. Olúwa ká ààbò àdúrà mi kúrò lórí ẹ̀ sọ́bẹ̀. Ẹ̀jẹ̀ mi tó gbẹ̀yẹ tó níbi lára. Olúwa jẹ́ ọmọ yẹn lẹ̀. Ó bẹ̀ sọ́dọ̀ àdúrà mi. Bàbá mi ò ká ààbò àdúrà mi kúrò lórí ẹ̀. Gbogbo àdúrà mi tí mo gbà. Olúwa ká kúrò lórí ẹ̀. Ẹ̀jẹ̀ mi tó gbẹ̀yẹ. It's a prayer that does not allow me to kill them. Because it's praying potential prayer for which? Listen everybody. Listen everybody. So it's all common. It's all common. You know, either we be tabi. Gbogbo ẹ̀ tẹ̀ sọ́kọ̀ ìbílẹ̀ mi lórí wa. Ọjọ́ ìwádìí ẹni wà lọ́sẹ̀ ìyàwó ni ikú kó tu yín ká. Are you ready? Sọwọ́ ẹ̀ sọwọ́ yìí. Join your hands together. Gbogbo ọ̀tá sọ́kọ̀ ìbílẹ̀ wọn lórí. Those that join hands for evil concerning you. Níbi tó ti ń ṣiṣẹ́.
bàbá ń lè yá. Your father's house and your mother's house. Àríyá ikú kó tu ọkọ lẹ́kọ̀ọ́. My name is Prophet Peter B. Oladejo from Christ Ambassador Prayer Ministry, seated at number 27 Awoni Street off Flute Road, Mushin, Lagos. I am inviting you to a program called Turn My Reproach to Glory. It's a powerful program that God has been using powerfully to deliver people. 2nd of June. The 22nd of June, 6 p.m. day. It's only Friday. We have 8 p.m. till 11 p.m. We have different ministers of God that will attend this program. Apostle Wale Adeneka, Prophet Shegun Ademolu, Pastor Raphael Akoriwolu, and the missionary will be there. Esther Igbekele will be there. Even Aduke God will also be there. I'm inviting you. Don't miss it. 21 days fasting and prayer. Turn my reproach to glory. You will not end this year with shame in Jesus' name. I'm inviting you. God bless you. Ẹ̀yin tẹ́ ti rí ètò yóò má gbàgbé ìpàdé yìí 21 days fasting and prayer. Àwẹ̀ ọlọ́jọ́ mọ́kànlélógún nínú ìjọ Christ Ambassador Prayer Ministry 27 Awoni Street off Luto ní Mushin. Àwọn nọ́mbà tó wà lójú screen yẹn ni kò pè mí sí, màá gbàdúrà fún ọ, Ọlọ́run yóò lò mí fún ọ. Inú àwẹ̀ la wà lọ́wọ́lọ́wọ́ báyìí, ìdààmú òdẹ̀ ní dàpọ̀ máa yí ẹ. Bákan náà wà ní àwọn ẹ̀ka ìjọ wa káàkiri ní Ìkòròdú, mo máa wà mí every Tuesday ní number 1 Ọláyíwọlá Street behind Onigode Pure Water ní Sábò ní Ìkòròdú. Mo máa ń bẹ ní every Tuesday ní aago 9 láàárọ̀ sí aago 12. Bákan náà àwẹ̀ ń lọ lọ́wọ́ mẹ́. Mo máa wà ní ìlú Àjà every Wednesday ní Sẹ̀lẹ̀ bus stop Badore Road Lekki Àjà every Wednesday ní aago 9 lóòótọ́ sí aago 12. Ìpàdé àdúrà yìí ń lọ lọ́wọ́lọ́wọ́ níbẹ̀ lọ́wọ́ 21 days yìí. A meet ní ìrọ̀lẹ́ yóò dẹ̀ dára fún ọ. Bákan náà tó bá fẹ́ support ìpàdé pè mí sáwọn nọ́mbà tó wà lójú screen yìí láti support program yìí lórí TV tàbí lórí newspaper anywhere. So ó dẹ̀ dílé mi wò lórí Facebook Peter Oladejo Prophet Peter Oladejo prayer link. O lè join mi lórí Facebook. Mo máa ní ìpàdé àdúrà náà níbẹ̀ yóò dẹ̀ dáa fún ọ. Mo fẹ́ súre fún ọ. But nọ́wà tó wà lójú screen pé màá gbàdúrà fún ọ. Tó bá wo ètò ilé anywhere every Wednesday ni a máa ń ṣe ní àṣálẹ́ báyìí. Báyìí l'Olúwa wí, ọkàn rẹ máa balẹ̀. Àṣẹ àìjẹ́pọ̀ àìjẹ́yà àjẹ́ta fi sọ tẹ́lẹ̀ sí ọ pé ò ní rí dààmú mọ́. God bless you. My name is Prophet Peter B. Oladejo from Christ Ambassador Prayer Ministry, seated at number 27 Awoni Street off Flute Road, Mushin, Lagos. I am inviting you to a program called Turn My Reproach to Glory. It's a powerful program that God has been using powerfully to deliver people. The 2nd of June. The 22nd of June, 6 p.m. day. It's only Friday. We have 8 p.m. till 11 p.m. We have different ministers of God that will attend this program. Apostle Wale Adeneka, Prophet Shegun Ademolu, Pastor Raphael Akoriwolu, and the missionary will be there. Esther Igbekele will be there. Even Aduke God will also be there. I'm inviting you. Don't miss it. 21 days fasting and prayer. Turn my reproach to glory. You will not end this year with shame in Jesus' name. I'm inviting you. God bless you.